ọjọ́ mẹ́ta péré òun ló fún ọ láti fi ohun ètùtù yìí sílẹ̀ kó tó di pé aṣọ ò ní bọ́mọ́yẹ mọ́ o ọmọye rẹ mọ́ lọ rin owó ọjà. I have told you that that name is not allowed here. Lọ́wọ́ èkùrọ̀ níbẹ̀ nìgan sọ wípé láti gbáyé johanna onítẹ̀bọmi ìjọba ọ̀run ti di àfagbára wọ̀ àwọn alágbára ní ìbá àgbà ìjọba ayé gan àfipágbà ni. tí o bá kọ̀ láti san owó ìtọ́jú rẹ̀ láàrin ọjọ́ méje owó ìjà alóngidi ìràwọ̀ òwúrọ̀ àṣẹdáàjẹ́ àwàrà lọ́rọ̀ àwàrà láyé àjẹni tí wà àbájẹ́ múlẹ̀ omi fún omi ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ẹ̀mí fún ẹ̀mí ajẹ́ kò tún mọ wa mọ́.